Gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn ọ̀nà wo ni àwa lè gbà sin Olódùmarè gẹ́gẹ́ bí Ifá ṣe wí? Ẹ̀rí ọ̀nà gbà sin Olódùmarè pọ̀. Ifá nílé ẹni tí yẹni wá, olódòdè àpọ́nládìẹ sàbà. Òdèdè àpọ́nládìẹ sàbà. Adífáfá yé tí ń funfun gbóhùn òbí mọ́. Ìgbìmọ̀ fẹ́ ló ń bẹ̀ ní gbólóhùn àkọ́kọ́ ni pé nílé ẹni ní tí yẹni wá. Nígbà tí wàá ṣẹ̀, láti inú ilé ni wọ́n ti mọ ń bẹ̀rẹ̀ ẹ̀sìn. Ilẹ̀ ẹ̀sìn ti bẹ̀rẹ̀. Gbogbo orúnmọlẹ̀ tí wọ́n kó àwọn ìtọ́lọ̀ yín àwọn èèyàn tẹ̀lé wà wọ́n. Gbogbo wọn ni wọ́n àjọ kálukú nìyẹn. Àjọ ti kálukú. Ẹni tó wà náà àjọ kálukú. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé gbogbo orúnmọlẹ̀ ni wọ́n mọra wọn lóde ọ̀run. Wọ́n délé ayé wọ́n sì jọ pàdé. Wọ́n tó ń jọ ń ṣàṣepọ̀. Àwọn nǹkan tí a máa ń ṣe ni pé níjọ́ ọ̀sẹ̀ Ifá níjọ́sìn ti bẹ̀rẹ̀ fún babaláwo. Tí babaláwo bá jí láàárọ̀ ń gbà wáṣẹ̀, apẹ̀tẹ̀bí yóò gbálẹ̀ ìdí òkè ìpọ̀rí. Wọ́n á lọ jáwé tí wọ́n máa fi palẹ̀ ń jọ̀hún, ewé ìjòkó. Wọ́n fi àwọn ní tí wọ́n pè láyé ìgbọ̀n, wọ́n ó gún mọ́. Tí wọ́n bá fi palẹ̀ báyìí, níṣẹ́ nílẹ̀ yẹn á dúdú dáadáa. Wọ́n fi pa gbogbo ẹ̀, wọ́n á gba abomi síbẹ̀. Bàbá wọ́n lọ móbì. Wọ́n jọ kúnlé àtọmọ, wọ́n jọ ṣe ìjọsìn ọ̀sẹ̀ fún òkè ìpọ̀rí. Bẹ́ẹ̀ tí àwọn gbogbo orúnmọlẹ̀ yẹn ń ṣe nù. Tí àwa tá a wà lẹ́dàá lónìí gbọ́njú bá látara àwọn ìgbòrú yẹn. Tó bá dọjọ́ Ògún bẹ́ẹ̀ ni wọ́n ó ṣe. Tó bá di ọjọ́ Ṣàngó bẹ́ẹ̀ ni Ṣàngó ó ṣe. Tó bá dọjọ́ Òòṣà bẹ́ẹ̀ lòòṣà ó ṣe. Ọjọ́ mẹ́rin tí wọ́n pín ọjọ́ tó ń bẹ láyé sí nìyẹn. Táwọn akọni ìṣàpín sí. Gbogbo àwọn òòṣà yòókù ni wọ́n wà ní ọjọ́ kọ̀ọ̀kan míì fún àwọn tó ṣáájú inú àwọn òòṣà yẹn. Táwọn náà bọ̀ òkè ìpọ̀rí wọn níjọ́ yẹn. Kálukú tí ń ṣẹ̀ṣẹ̀ lọ. Tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ tán, àwọn tí wọ́n jẹ́ awo lẹ́yìn Ọ̀rúnmìlà kó tó di pé náà bímọ níyàwó bímọ, wọ́n máa ń ṣe ìtàdógún. Ìtàdógún ẹ̀sìn ni. Èsì pé kákàn jẹun nígbà náà, kákàn débẹ̀ ká jẹun. Tí wọ́n bá débẹ̀, wọ́n ó sọ̀bì, wọ́n ó súre, wọ́n ó sọ̀rọ̀. Ìtọ́ yẹ kẹ́dà ó ṣe, tí ó yẹ kẹ́dà ó ṣe. Wọ́n á kọ́ra wọn lẹ́kọ̀ọ́. Ìyẹn ni ìtàdógún. Bí ti babaláwo ti lọ. Tòòṣà náà bá náà ni ìsán làwọn olóòṣà yòókù máa ń ṣe nígbà náà. Ọjọ́ kẹsàn-án làwọn máa ń ṣe. Ọ̀sán náà bá lo odò ọjọ́ kẹsàn-án ni ó lọ. Kì í ṣe bí táyé òde òní lọ́gbẹ́ gbogbo ẹlòmíín lọ gbogbo ọjọ́ pẹ̀lú. Kí ò lè gbọdọ̀ sùn bọ́ nílé rẹ̀ àfodù. Bá náà pẹ̀lú àwọn èèyàn wọn láti lọ. Ìjọba yìí ti lọ ọbẹ̀ tí wọ́n lọ sí, wọ́n lọ sí ìjọsìn ni. Bí wọ́n ṣe ń ṣe bọ̀ nígbà wáṣẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tó di pé ayé ń lajú sí, tí Ọlọ́run sì ń sọ fún wa pé àwọn ẹ̀sìn míì ń bọ̀. Tọ́rọ́ náà du Ifá káàkiri lọ́nà tí ń sọ fún wa pé àwọn ẹ̀sìn míì ń bọ̀ o. Lórí bí òtùwà méjì, ẹ̀sáwọ̀ ọ̀jọ́ máa ń kí òtùwà méjì. Adúbá bàbá mọ̀lẹ́ abẹ̀wò ọ̀sẹ̀gẹ̀ lọ́rùn. Níbo la gbé mọ bàbá mọ̀lẹ́ rí? Ìyẹn ni k'Ọlọ́run sọ fún wa pé ẹ̀sìn míì ń bọ̀ tí wọ́n máa pè ní ìmọ̀le. Bẹ́ẹ̀ ni ti ẹlẹ́sìn Jésù náà nínú ọ̀sẹ́bìrẹ̀tẹ̀. Bámbámbá ni nígbà tí ó di páwọn ẹ̀sìn yẹn náà padà délé ayé, ó tún fẹ́ tí wọ́n dé sí náà nìyẹn. Kó tó di pé òun ìgbéra mọ̀ lọ sí ilẹ̀ Mọ́kà. Wọ́n kì í pé irin kó ló kéré tí wọ́n fi ra abẹ́rẹ́ tó fi kéré. Irin kọ́ lọ́wọ́ tí wọ́n fi ra abẹ́rẹ́ tó fi kéré. Ìpẹ̀ púpọ̀ lápẹ̀jù tí wọ́n fi mọ orí òkè tó fi rí gàbùgàbù tó yẹ pọ̀. Adífáfá pé sì ń lọ́lá tí sọmọ bíbí inú àgbọn mi rèé. Lọ tí ń tọ̀run bọ̀ á di àṣà láyé. Ọ̀rúnmìlà délé ayé. Ó gbéra lójú, wọ́n lọ ti òkè Gẹ̀tìdó.
ìbẹ̀ ló gbà tó fi lọ ti òkè ìgbẹ̀tì dó. Ayé ogun sì ni. Ògún gbé ìyá rẹ̀ ó gbé lọ sí orí òkè torí máa ń jagun lọ. Báwo tó ń bá jagun lọ wọ́n lè pààyè òun. Wọ́n bá gbé lọ síbẹ̀. Ìgbà tí Ọ̀rúnmìlà gbéra ńlé Ifẹ̀ tí ń lọ, ó dá fálẹ̀, wọ́n ní kó rú ẹyẹlé méjì, àwọn aláwo mú kan. Wọ́n bá lọ ní wọ́n bá lọ. Wọ́n bá ti rìn iwájú, wọ́n ní kó máa fi ẹyẹlé ńlélẹ̀ tó bá débi tí ó gbé dúró àmọ̀dọ̀. Sáré tí tó bá ti fi lélẹ̀, ẹyẹlé pé orí ò tí ì débi tí ó dùn orí èrìgì àlọ́. Orí ò tí ì débi tí ó dùn sí èrìgì àlọ́ ní ọba tó mọ títí tó fi dẹ́ sí òkè yẹn. Nígbà tó náà débẹ̀, kò sí ẹ̀rìn kankan bẹ̀. Wọ́n bá ti ẹyẹlé sọ pé orí débi tí ó gbé dúró èrìgì àlọ́, wọ́n wá kó nǹkan owó ẹlẹ́ tó wá ṣe àwọn ibi tí ó dùn sí nǹkan tí ó ṣe wá sẹ́yìn. Tó bá ṣe gbogbo nǹkan wọ̀nyí, nígbà tó ṣe tán, ó wá rìn sókè, ó bá já ojú ọ̀nà. Ta ní bẹ́ẹ̀ ń bí ta ní eléyìí ti wá. Ó tọ̀nà lọ. Ó wò pé odò ní ìsàlẹ̀ yìí, ṣe mọ̀ pé bí odò ní. Ó tọ̀nà, ó dójú odò, rí pé èèyàn ń pọn mi lódò yìí. Ó wá tọ̀nà padà sókè. Ìgbà tó tọ̀nà padà sókè, ní ọba ṣe ló bá awìnrìn ìyá Ògún. Ló bá kì í. Awìnrìn bóò ló ṣe débí. Ológun ló gbé òun wá bí pé kó òun gbé òun pamọ́ torí òun lo ogun sì lè sẹ́lẹ̀bùrú kọ́ pa òun. Ọba ní ọ̀dà. Òun náà wá tẹ òkè ìgbẹ̀tì dó ni o. Ṣé di pé wọ́n ń gbé àdúgbò síra wọn ni. Ní Ògún tó ogun dé bá Ọ̀rúnmìlà níbẹ̀. Ìyá ẹ̀ sọ fún Ọ̀rúnmìlà máa ń bẹ ń bì. Ọ̀rúnmìlà náà ti òkè ìgbẹ̀tì tó. Ó tún padà lọ kó àwọn èèyàn rẹ̀ ní ìwá. Inú àwọn èèyàn tó kó wá ìjọ náà ní ń bẹ láwọn àwọn ẹlẹ́sìn tí wọ́n dé bá wa ń gbà yẹn. Ọ̀rúnmìlà gbà wọ́n lálejò tó padà pọ́n adótùú Ifẹ̀ tó kó wọn padà lọ síbẹ̀ yẹn. Òkè tí wọ́n bá ń pè lókè Ìsẹ̀tíù ní Mọ́kà, òkè t'Ọ̀rúnmìlà dálẹ̀ lókè Ìgbẹ̀tì nìyẹn. Nínú ibi tó ẹyẹlé gbẹ́pẹ̀ jù láyé ilẹ̀ Mọ́kà ni. Ẹyẹlé tí erúbọ tó mú débẹ̀, ìní ń bẹ Mọ́kà dì sí. Ó ṣe rí ni. Ẹ ṣeun gan-an sà. Olódùmarè á jẹ́ ká rí yín pẹ́.